Àfáà tí ó lọ mú ọṣẹ lórí àjà. Ọ̀n ṣe àfáà tí máa lọ mú ọṣẹ lórí àjà. Lórí àjà. Lórí àjà. Ọṣẹ tí ó máa wẹ̀. Ebi ọṣẹ ni ó máa wẹ̀. Ọṣẹ tí ó máa wẹ̀. Ọṣẹ tí ó máa wẹ̀. Tó a já sí pé orí àjà ni ó ti máa mú. Tó jẹ́ pé orí àjà ni ó ti máa mú. Láti fi bà tàwọn ọmọ mi jẹ́. Láti fi bà tọmọ ọlọ́mọ jẹ́. Wàhálà tá a bá wà. Gbogbo ìṣesí yòówù tá a bá wà. A máa dúpẹ́ fọ́lọ́run náà ni. A máa dúpẹ́ fọ́lọ́run fún gbogbo ẹnikẹ́ni tó bá mọ núrò. Alhamdulillah. Bí bàbá bímọ. Bí a bá bímọ. Tá a bá ṣèkómọ. Tá a bá ṣèkómọ ọmọ tá a bí. Kí la kọ́kọ́ wí? Kí la kọ́kọ́ wí? Alhamdulillah la ṣe. A pé ìwọ máa sọ pé alhamdulillah. Bí èèyàn bá kú. Bí èèyàn bá kú. Tá a bá fẹ́ kírun sí lára. Tá a bá fẹ́ kírun sí lára. Kí la kọ́kọ́ wí? Kí la kọ́kọ́ wí? Ọpẹ́ náà la kọ́kọ́ dá fún Ọlọ́run. Ó ṣe é dá ní o tó tẹ́ wa lọ́rùn. Ó ṣe é dá kò tẹ́ wa lọ́rùn ni o. A máa dúpẹ́ fún náà. Gbogbo ẹ̀dá tó bá ti jẹ́ ẹ̀dá tó mọ núrò tó jẹ́ mùsùlùmí òdodo. Gbogbo ntọ́lọ́n bá ṣe fún ó ṣe é dá ni ó dùn mọ́nú ni kò dùn mọ́ nínú ni. Ipò tá a máa bá mùmí ní kó ṣáà máa dúpẹ́ fọ́lọ́run pé Ọlọ́run ó ṣe é. Èèyàn ò lè mọ yìí. Èèyàn ò lè mọ yìí. Àfi tó bá dé mẹ́ta. Àfi tó bá dé mẹ́ta. Tó bá wọn kọ́. Wọ́n máa wá bẹ ọ̀rọ̀ wa lé pé kí ló fẹ́ káwọn kọ́. Ààyè wà ń bí èyí tẹ́ bá fẹ́ kọ́. Ààyè wà ń bí tẹ́ bá fẹ́ kọ́. Wọ́n á ní àníwọ̀. Ọ̀dọ̀ ìwọ ló fẹ́ kó o kọ́, ìwọ làwọn fẹ́ kọ́ fún. Ìwọ làwọn fẹ́ wọ́n máa sọ fún bàbá pé ẹ̀yin làwọn fẹ́ kọ́, bàbá làwọn fẹ́ kọ́ fún. Tẹ́ ẹ bá ti kọ́ sí bí èmi náà lè kọ́ fún. Bẹ́ẹ̀ bá bàbá wa kọ́ lẹ́sì pé tẹ́ ẹ bá ti kọ́ sí bí àwọn náà lè kọ́ fún. Torí mo lágbára àti ṣe tèmi. Ọmọ lágbára àti ṣe tí wọ́n. Àwọn ní àwọn lágbára láti ṣe tàwọn àmọ́ ibi báyìí náà ni kó máa ṣe gbogbo tó bá fẹ́ ṣe sí. Èyí tí mò ń ṣe bí n ṣe ń ṣe yìí kí n bá dúró síbi kan tí mo pé síbẹ̀ àwọn èèyàn ó wá bá mi. Bí bàbá wa ti ń ṣe tí wọ́n ṣe fún wa lọ́dọọdún yìí tán bá dúró síbi kan tán dá dúró tí wọ́n pé tèmi lélẹ́yìí ibi yòówù tán bá dúró sí ayé òpè lọ bá wọn bẹ̀. Tòògùn kọ́. Tòògùn kọ́ o. So mo á ní èyí tí bàbá mi fi ilẹ̀ yìí. Èyí tí bàbá wa ṣe Hádámọ̀ fi ilẹ̀ yìí. Màá gbé débi tí ó lámì. Bàbá láwọn ó gbé débi tí ó lámì. Àmín. Òun náà mo wà lẹ́nu ẹ̀ yìí. Òun náà ni bàbá wa wà lẹ́nu ẹ̀ yìí. Àwọn èèyàn fẹ́ kí n kú. Àwọn èèyàn ro kan pé kí bàbá ó kú. Kò sí kúkú mi lọ́wọ́ wọn. Wọ́n retí pé ká bàbá kú. Kò sì sí kú bàbá lọ́wọ́ ẹnì kankan. Torí wọn sì ń bẹ̀ ńjọ́ tọ́lọ́run ń dá mi. Níjọ́ tí Ọlọ́run dá bàbá wa. Níjọ́ tí Ọlọ́run dá bàbá wa kò sí èèyàn ń bẹ̀. Ẹ jẹ́ afárábalẹ̀. Al-Qur'ani sọ wípé bismillahir rahmanir rahim. Ma ashhadtuhum khalqa as-samawati wal ard wala khalqa anfusihim wa ma kuntu muttakhidhal mudillina aduda. ما شهدتهم خلق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا ما أشهدتهم خلق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين ما أشهدتهم خلق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا ما أشهدتهم خلق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا ما
أشهدتهم خالق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا. wàlá kálíkọ̀ kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا. ما أشهدتهم خلق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا. ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا. ما أشهدتهم خلق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا. السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا. Dátì Ọlọ́run dá sánmà. ما أشهدتهم خلق السماوات والأرض. mi ò gbé ẹnìkan síbẹ̀. Ọlọ́run ní mi ò pẹ́ nìkan kan síbẹ̀. ولا خلق أنفسهم. ìjọ tí mò ń dá àwọn náà. Ìjọ tí mo ń dá àwọn náà. mi ò pé ẹnìkan síbẹ̀. Mi ò pẹ́ وما nìkan كنت síbẹ̀. متخذ المضلين عضدا. ọlọ́run yìí wá alábòsí kó fi ṣèkúnwọ́. ọlọ́run yìí wá alábòsí Ọlọ́run kì í wá alábòsí kó fi ṣèkúnwọ́. tí ó fi ṣe ìkúnwọ́. Gbogbo ẹni bá ní kẹ́ ẹ kú òun ló máa kú. Ìjọba fẹ́ dá yín kò sẹ́ni kankan wọn ní bàbá bá rò kú àwọn náà ni wọ́n forí ara wọn rù ú. nípa bẹ́ẹ̀ Nípa bẹ́ẹ̀. ìyẹn kan. Ìyẹn ẹ̀kan. ẹlẹ́ẹ̀kejì Ẹlẹ́ẹ̀kejì. mo fẹ́ dúpẹ́ fún torí tí àwọn ò bá mọ pé dá fún yàn Téèyàn ò bá mọ pé dá fún yàn. o ò lè mọ ọlọ́run dúpẹ́ fún. O ò lè mọ Ọlọ́run dúpẹ́ fún. àkọ́kọ́ ni mo rí pé mo dúpẹ́ fún bàbá wa ọba ìlú Ìlọrin. Àwọn dúpẹ́ fún bàbá wọn. والله يعصمك من الناس لا تخاف ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.